ẹ bá mi kálá Àjjkẹ́ o Àjjkẹ́, ẹ bá mi kálá Àjjkẹ́ o Àjjkẹ́, mo fọlọ́run ṣọ́ Àjjkẹ́ o Àjjkẹ́, ọlọ́jọ́ ìbí òní o Àjjkẹ́, Àjjkẹ́ ní sọjọ́ òbí lóní o, mo fọlọ́run ṣọ́ Elizabeth ní sọjọ́ òbí lóní, àṣeyíṣà àmọ́dún lọ́lá Olódùmarè ọba sacrosanct lónìí kí yín pé nílọ́jọ́ òbí ẹ̀yin gangan onílọ́jọ́ tí wọ́n bí yín sáyé, ẹ ò màmá ní fọdún ìdágbére fáyé kòkòkò lárọ tá à ń lé. Owó màmá ògo ìwọ ni mò ń ké sí, owó màmá olúwa fèrè fún mi máa dá gọ́jọ́gọ́jọ́, sacrosanct ní ìtúbà yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ, ẹ̀yin lọ́mọ Oǹdó ọmọ aré yín jajárílé àwọn bàbá ẹ̀yin gangan, ire ní mògún nìyó ará alágbẹ̀dẹ egi nìyó ọmọ awórin tún nírọ, Oǹdó bẹ́yìn balẹ̀ yóò díjà ẹja mọ́, ọ̀jájá lèmi ó máa pè yín bódò ọ̀la o, ire ní mògún ọmọ aré yín jájá. Elizabeth aya Olúwafẹ́mi ni mo ké sí o, aya wọn nílùú Ìjẹ̀bú Ilé Ìjẹ̀bú Alárẹ̀ nìyó, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ni wọ́n lé àwọn bàbá wọn gangan, ọmọ olówó ṣẹ̀báyé ni wọ́n nílùú Ìjẹ̀bú, òrìṣà kẹjẹ́ ń dàbí onílẹ̀ yìí, Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kóyìnbó tó kówó dé, òyìnbó kówó ọ̀hún dé owó ọ̀hún pọ̀ sí jaburata, aya wọn nílùú Ìjẹ̀bú, mo ní gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lólówó lọ́wọ́, pupa Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ìtàn Ìjẹ̀bú owó ni. Elizabeth o, kò sí bó ṣe lè pẹ́ nílé ayé tó, ìwọ o màmá ní tọ́nà ó sáré ọmọ o.